Baba Sade, won fa were lo yan. Tete jade, won ti play tele pour e fun mi pe leyi lo gbe. Ko tete jade ko ba n ko owo mi. Atako wa nle o. Ko la ita ya atako wa le ti mo fe ta gidi gidi. Ko ba jade, ko ba n ko owo mi. We dey dey se fun. O wa nu gara wa to kun. O wa nu gara wa to kun bi were. Ko ba n ko owo mi. O ni down. Isi mo rate ju la yin mi. Ke yan ja mi lowo. Ko fe mo se bi epo gbon. Ko ba se bi epo gbon. E le ibu re jade mi mo si joko to wa ta ta ti na lowo mi. You want to hey!